bàbá tí ń bá yíyan mo ya aláìmoore, Jésù tí ń bá yíyan mo ya aláìmoore. Oṣù méjì àkọ́kọ́ ọdún yìí mo là á já òṣè Olúwa, inú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà o, ogun ti gbà wọ́n kàn mí o. Bàbá tí ń bá yíyan mo ya aláìmoore. Ìwọ náà jẹ́ àjọkọ́ àbí ṣé kò yẹ ká dúpẹ́ ni? Ṣé mo yẹ àwọn tájọ ṣápì nìyẹn tó sì lọ? Ìfún oṣù keje yìí kan ta parí ìlú, wọ́n mọ èèyàn tó wà láyé tó sì mọ́ sí. Àánú la màrí gbà, ìwọ náà kọ́. Bàbá tí ń bá yíyan mo ya aláìmoore, Jésù tí ń bá yíyan mo ya aláìmoore. Oṣù méje àkọ́kọ́ ọdún yìí mo là á já òṣè Olúwa, mo tún wọ August láyọ̀. Inú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà, ogun ti gbà wọ́n kàn mí o. Fún gbogbo rẹ tó ń ṣe láyé mi, àwọn kan ń bẹ lọ́sípítù, èmi ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Àwọn kan ń bẹ ní mọ́ṣúárì, èmi ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Àwọn kan ń bẹ látìmọ́lé ọlọ́pàá, èmi ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, èmi ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Bàbá bí ń bá yíyan mo ya aláìmoore. Ṣé o mọ̀ pé àárín ewu láti ń lọ láti ń bọ̀ ni? Ibi táwa gbà kọjá, táwọn tó padà sílé, àwọn kan gbàbẹ̀, wọ́n rá síbẹ̀, wọ́n kú síbẹ̀. Ọlọ́run ló ṣe èmi àti ẹ̀. Àárín ewu láti ń lọ láti ń bọ̀. Olúwa ló pa láìmọ̀kan mọ́. Nígbà ní bí èmi tilẹ̀ ní láàrin àfonífojì, òjijì kú ní èmi ò ní bẹ̀rù ibi kan torí tí Olúwa pẹ̀lú mi. Ìlàjì oṣù méje àkọ́kọ́ ọdún yìí mo là á já nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà o, ogun ti gbà wọ́n kàn mí o. Àánú ló sọ̀rọ̀ o, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀ o. Kí ló sọ̀rọ̀ láyé tẹ̀? Àánú ló sọ̀rọ̀ o, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀ o. Agbára mi màmá kọ́ o, àánú mo sọ̀rọ̀ o. Ogun méje já o, bàbá mo dúpẹ́. Ìwọ náà wá síbẹ̀. Ogun méje já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ o. Inú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o. Ogun méje já o, bàbá mo dúpẹ́. Ogun méje já o, ṣé bàbá mo dúpẹ́. Ìwọ náà kọ́. Ogun méje já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Inú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o. Ogun méje já o, bàbá mo dúpẹ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ìwọ́n kọ́. Láti January wá o rèé, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́, mi ò fi yọ̀ wọ́n o. Láti January wá o bàbá, mo wá yìn Olúwa o. Hallelujah mẹ́ta ò tó rárá. Méje lọ́nà méje ò máa pọ̀jù kò tó. Hallelujah mẹ́ta ò tó rárá. Méje lọ́nà méje kò máa pọ̀jù. Fóore sí bàbá ṣe inú ayé mi. Hallelujah méje ò máa pọ̀jù. Hallelujah, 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 hallelujah. Hallelujah méje ò máa pọ̀jù. Bí ọpẹ́ bí ìyìn lóṣù yìí kò ní tán lọ́rọ̀ mi àti ìwọ náà tó ń wò mí. Bí ijó bí ayọ̀ kò ní tán lọ́dẹ̀ wa. Bí ọpẹ́ bí ìyìn kò ní tán lọ́rọ̀ mi. Kò ní tán lọ́rọ̀ mi pariwo. Kò ní tán lọ́rọ̀ mi. Kò ní tán nílé wa. Kò ní tán lọ́dẹ̀ wa nínú oṣù tuntun yìí. Bí ọpẹ́ bí ìyìn o kò ní tán lọ́rọ̀ wa. Sọ pé Olúwa nínú oṣù tuntun yìí, bí ọpẹ́ bí ìyìn má jẹ́ ó tán lọ́rọ̀ mi. Bí ijó bí ayọ̀ má jẹ́ ó tán lọ́rọ̀ mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ni mò ń tọrọ Olúwa. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lóṣù tuntun yìí. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi, láyé ọkọ mi, láyé àwọn gbogbo ọkàn tó ń wò mí ní àgbáyé, nínú iṣẹ́ wa, nínú ìgbéyàwó wa, nínú ẹbí wa, nínú ìpè wa, nínú iṣẹ́ ìrìnsẹ̀ wa, nínú ètò ìlera wa, nínú ètò ìṣúná wa. Bí ọpẹ́ bí ìyìn má jẹ́ ó tán lọ́rọ̀ wa. Sọ pé Olúwa lóṣù tuntun yìí jẹ́ kí ire kó wá mi rí. Lóṣù tuntun yìí má jẹ́ kàgbákọ̀ mọ́ aráyé. Lóṣù tuntun yìí má jẹ́ ogun ayé ó borí mi. Lóṣù tuntun yìí jẹ́ kọ́rọ̀ mi ó dayọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣíjú àánú wò mí.
olúwa gbogbo ogun tọ́tà bá gbé jẹ́ ó gbélé wọn lórí gírígírí ẹsẹ̀ ọ̀tá olúwa tilẹ̀kùn mọ́ nínú oṣù tuntun yìí jẹ́ kí n ṣe kùngẹ́ ire olórí àyànmọ́ jẹ́ ń wá mi rí olórí aláàánú olùrànlọ́wọ́ jẹ́ ó ṣẹ̀ gangan mi gbogbo ire tó wà ní oṣù yìí ọlọ́run jẹ́ ó tó mi lọ́wọ́ kó tó ọkọ mi lọ́wọ́ kó tó àwọn ọmọ mi lọ́wọ́ kó tó àwọn ẹbí mi lọ́wọ́ gbogbo ìwàhálà ìdààmú ìbànújẹ́ àròkàn tó ń bẹ ní oṣù yìí jẹ́ ó jìnnà sí wa o olúwa ní oṣù yìí má jẹ́ ká ṣàṣetì má jẹ́ ṣàṣerí má jẹ́ ṣàṣedànù ó lè kò bá májò jẹ́ tiwa ó jáde kò wọlé májò jẹ́ tiwa ó sùn kò jí májò jẹ́ tiwa olúwa ní gbogbo ọjọ́ tó wà ní oṣù yìí ẹ̀rí ni kó jẹ́ tiwa ayọ̀ ni kó jẹ́ tiwa ọ̀run ṣíṣí ni kó jẹ́ tiwa ìbùkún ni kó jẹ́ tiwa àlùyọ ni kó jẹ́ tiwa oríire ni kó jẹ́ tiwa ìrànlọ́wọ́ ni kó jẹ́ tiwa àṣeyọrí ni kó jẹ́ tiwa lórúkọ Jésù ọlọ́run tì wá lẹ́yìn tó bá ti tì wá lẹ́yìn ojú òní tiwa ó ti sọ wípé àwọn tó gbẹ́kẹ̀lé olúwa wọ́n dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí ṣùgbọ́n tó dúró títí láéláé jẹ́ kí ọwọ́ agbára rẹ tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí kó mú wa làjálẹ̀ àtàláfíà jẹ́ ká gbégbá ọpẹ́ nínú oṣù yìí ká róhun fáyọ̀ láti ṣọpẹ́ ká ní ọjọ́ ọpẹ́ ká ní testimony bẹ́ẹ̀ ló máa rí o nínú ayé mi àti ẹ lóṣù yìí a máa lọ́jọ́ ọpẹ́ ọ̀rọ̀ máa dayọ̀ bẹ́ẹ̀ ni a máa ṣoríire ó máa dára fún wa gbogbo eré tó ń bẹ ní oṣù yìí ó máa jẹ́ tèmi tìrẹ gbogbo tá a bá dáwọ́lé ó máa yọrí sí rere a ó rí àánú àti ojú rere ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ ọlọ́run àti èèyàn gbogbo tó bá ti wù èmi àti ẹ tó bá ti rí wa tó ní àwọn ọkọ wa tó ní àwọn ọmọ wa wọ́n máa yọ́nú sí wa nù wọ́n máa ṣàánú fún wa wọ́n máa bùkún fún wa wọ́n máa ràn wá lọ́wọ́ àwọn áńgẹ́lì tọ́lọ́run náà sí wa lóṣù wọn ò ní tà sí wa ire gbogbo tọ́lọ́run ṣe tó fún ayé mi àti ẹ lóṣù yìí ó máa tẹ̀ wá lọ́wọ́ ó máa ṣògọ́gọ́ wa a máa rìn ṣe kòńgẹ́ ire a ò ní pàdé ibi máa jìnnà sí wa lórúkọ Jésù bí mo ṣe wí ẹ bó ṣe máa ṣẹ nìyẹn kò dẹ̀ ní yí padà ní orúkọ Jésù Kristi ní a gbọ́ àdúrà àmín.